kí ló tẹ̀ fi láìkì Sunday Igboho. mo láìkì ẹ̀ láti torí kò sígbà ẹ sọ nǹkan burúkú nípa ẹ̀ rí. kì í jalè iṣẹ́ kò ṣe nǹkan burúkú sí rí ni. kò ṣe sí mi tó bá sì ṣe sí mi ẹ̀dá ènìyàn kan tá a bí lábẹ́ òbí tó lè ṣe burúkú tí ò ní ṣe rere kò sí. ọ̀ tẹ́nìkan bá ti bínú tẹ́nìkan bá ṣe burúkú sí tẹ́ bá bínú òdì sí ìrètí ń bọ̀ ẹ̀ lè rí ìrètí ń bọ̀ ẹ̀ lè rí. Sunday ò ní interest láti ṣe burúkú ní time kan ṣùgbọ́n double push ẹ̀ àbí òye yín at the same time bó ṣe wá ṣe tó náà kò sí nǹkan tó ṣe kébé bí lológójì ni ẹnìkan ìbọ́kùnrin ọ̀yẹ́ lórí tẹ̀. Sunday dáa níbo ló tún gbọ́kọ̀ fún mi kí n ti wá bínú òdì gbọ́kọ̀ fọ́rẹ́ rẹ̀ ọ̀nà ti pé bàbá mẹ́ta ẹni gbàgbé ẹ̀ nígbà mo pè ó ní bàbá mẹ́ta mo ti ń wọ́n nọ́mbà yín ọlẹ́ ẹ̀rọ́kọ ó ní lọ gbé mọ́tò kan fún yín nísìn ó ní ní kọ́ ọmọ mi ó tẹ́ náà wà nísìn. ẹ ṣé mo dúpẹ́ barista gan kọrin ó ní ẹni àṣẹ lóore tí ò mọ o gẹ́gẹ́ bí ọlọ́sàá akẹrù ẹni lórí òfò ẹ̀mí ò ní ṣe mí kébé o òfò ẹ̀mí ò ní ṣe mí. òfò ẹ̀mí ò ní ṣe mí náà. torí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Sunday Igboho ni odidi mọ́tò ló bùn mi owó ibi tá a ti jọ ń bọ̀ ló fún mi ní odidi mọ́tò Mitsubishi ó gírèdì dáadáa ó ní kí n lọ gbé káwọn mẹ́wàá gbé fún mi adẹ lọ́bẹ̀ bá ṣe bá ó ṣe sọ̀rọ̀ la ṣe bá wọ́n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho ọ̀rẹ́ Sunday Igboho owó baba dámẹ̀ pé lágbá Ọlọ́run ikú èṣù nípa. ọ̀rẹ́ ni wá o ọ̀rẹ́ lèmi àti ẹ̀. bóun lẹ ṣe bẹ̀rẹ̀ ọ̀rẹ́. ó ti pẹ́ mọ̀dẹ́kẹ́ ni Sunday Igboho gbé dàgbà àjọ wa wà láti ilẹ̀ náà ni. ó ṣe wá jẹ́ wípé ó wá ro orú oore yẹn kàn yín. tí wọ́n yà mí lẹ́nu ó nírònú lọ́pọlọ inú ìrìn àjò tá a jọ rìn fọ́tò kan wà níjọ́ tó kọ́kọ́ ṣe orí òkúta dé tèmi pẹ̀lú ẹ̀jọ́ lọ àti dọ́bù. orí òkúta dé abúlé ni orí òkúta dé àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe yẹn àjọ lọ ni àti Sunday Igboho àti dọ́bù. Sunday Igboho ń lọ́pọlọ ju dọ́bù lọ ọ̀fọ̀ ṣe dé dọ́bù lórí mọ́tò gbà kan. sàmọ́ kùsàmọ́tò àbí kíná pópọ̀ ẹ̀ ṣùgbọ́n Sunday Igboho gbọ́n jùlọ. bí ti bò. Sunday Igboho lọ́pọlọ Sunday Igboho ní jẹ́jẹ́ bí ṣùgbọ́n kò ní fẹ́ kan yẹ̀yàn jẹ. kò ní fẹ́ jẹ́ ẹ mọ olóyè Sunday Igboho tán. dáadáa. kọmọ sí mọdẹkẹ mọ. ìlú jìbìtì kì í jalè. bàbá ẹ máa bọ̀ ẹ mọ olóyè Sunday Igboho tán pátápátá. fọ́tò tá a jọ yà ní kékeré nígbà tó wà lọ́dọ̀ wa màá mú wá fún yín màá fi hàn yín sí. sọ wà ń bí báyìí. ó wà ń bí màá fi hàn yín. bàbá ẹ wá jókòó torí bí ẹ ṣe ń sọ̀rọ̀ ẹ jókòó síbẹ̀ yẹn bàbá mò ń fàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin èèyàn pàápàá jùlọ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá olóyè Sunday Igboho ó ti ṣoore fún ọ̀rẹ́ rẹ̀ o olóyè Sunday Igboho ti ṣoore fún ọ̀rẹ́ rẹ̀ àwọn ni wọ́n wá pè mí ó ti tó bí ọjọ́ mẹ́ta ń sìn pé Kọ́lá Aláwọdé Yorùbá Dùn Online TV ṣó ò ní wá ni mo ní màá kúkú wá wọ́n wá ní Sunday Igboho ti sẹ́ndì bọ́ọ̀sì táláwọn fẹ́ sẹ́ndì ẹ ti sẹ́ndì ẹ̀ sáwọn o àwọn sì ti lọ gbé kódà tí n bá ti dé kí n dí ọ̀dọ̀ àwọn torí ẹ̀ la ṣe ń fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àti gbogbo ẹ̀yin fans wa níbikíbi tẹ́ bá wà jákèjádò gbogbo orí òkè ìpẹ́ ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní diaspora ọlá ló bí ilẹ̀ ló bí àtẹ̀pẹ́ ló bí olókun sàn ní ajé olókun sàn ní ajé ló bí ẹja gbọrọgbọrọ tí bẹ nínú omi ọ̀rẹ́ olóyè Sunday Igboho rèé o ẹ̀yin lẹ́ sọ̀rọ̀ tó pọ̀ jù torí pé èmi àti olóyè Sunday Igboho kì í ṣọ̀rẹ́ ẹ̀gbọ́n ló jẹ́ sí mi bó ló ṣe jẹ́ sí. ọ̀rẹ́ mi ni láti ilẹ̀ ó ti pẹ́ o àdìjọ ń bá nǹkan bọ̀ bó sì ṣe máa ń ṣe òun ò láìkì yẹn jẹ ní Sunday Igboho máa ń gbìjà yẹn ní torí ó pọ́gbọ́n lára tèmi gan ọmọ pé mi gan ọ̀fẹ́ yẹn jẹ ní gbogbo ní tẹ́bá wo gbogbo tó ṣẹlẹ̀ sí yẹn ẹ rí i pé kò lè jìjà ara rẹ̀ nígbà tó dídí ìwé tán fi ń dà wọn Yorùbá láwọn tán pa Yorùbá ló bóde pé ṣé ìyàwó àjẹ apani òun dúró pé tálẹ́ǹtì tó ló ń bá fún kálukú kó lò. ìyẹn olóyè Sunday Igboho. yes olóyè Sunday Igboho ó lo tálẹ́ǹtì ẹ̀ kò fi kíyàwó jẹ ọmọ Yorùbá àwọn èèyàn wá ń chẹ́ǹjì ẹ̀ mọ́ lọ́wọ́ ó ti ẹ̀ tó àwọn kan à ń pera wọn ní jàgàbáǹbì kan wọ́n pé kò sí báwọn ò ṣe jẹ́ èyí tó yẹ kí wọ́n ṣe tí wọn ò lè dá ṣe òun ni Sunday Igboho ń ṣe. bíi kíni. bíi àwọn Fúlàní tán pa Yorùbá ń nígbà tí ẹ wo Yorùbá tán ti pa ẹ wo gbà tí Sunday Igboho dìde tí ń lọ gbìjà Yorùbá ẹ rí i pé ọwọ́ wọn wọlé díẹ̀ agbára yẹn lọlẹ̀ tí ò bá sẹ́ńtì ó lè dúró kí ó gbìjà Yorùbá wọ́n máa pa Yorùbá lọ́nìí gbà tó sì mọ̀ pé nǹkan kájú ẹ̀ ó lágbára rẹ̀ ó rẹ̀ bóde ìyá ó sì wá jọ ọmọ ìyá mi pa
àwọn ń tẹ jẹmọ lọ́wọ́ wọn ń parọ́ ńlọpàá Bọ́lá Ìgè ló ṣe àwáwí asán ní kì í sóun lọpàá Bọ́lá Ìgè o ọ̀dọ̀ tiwa ló wà fọ́tò ìgbà tó wà lọ́dọ̀ wa tá a jọ yà nígbà tó wà ó lé dádì ẹ pa ọ̀làgbára kankan ẹni tó mọ̀ jù láyé ọmọ Aláàjì Sálẹ̀ Ọlálẹ́yẹ tí ń ta machine tí ń gbà àwọn machine lọ́dọ̀ rẹ̀ ń gbà yẹn ọmọ Chibeni Adé ọmọ Aládé ó sì mọ Kábíyèsí Adédoyin ó tán ọ̀tá àtúnfáwà tá a tún jẹ́ ọ̀rẹ́ rẹ̀ tàjọ ń káàkiri ló tó mọ̀ lẹ́yìn gbogbo ọ̀rọ̀ wèrè tó ń pa yẹn kò sọ̀rọ̀ mbẹ̀ ìwọ nǹkan tá a bá dé ní court tó bá sọ pé káwá jẹ́rìí máa débẹ̀ ẹ débẹ̀ lọ máa débẹ̀ irọ́ ni gbogbo ẹ̀ kì í tún lọ́pàá gbowó máa drop fọ́tò tí a jọ yà nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ nígbà yẹn tí wọ́n wá ń parọ́ mọ́ àhesọ ọ̀rọ̀ ni kì í sóun ló ṣiṣẹ́ yẹn ọdún náà ju gbogbo ẹ lọ wọ́n kàn fàṣíkò ìdúpẹ́ lọ́wọ́ Sunday Igboho ó try ó sì ń ṣe dáadáa ọlọ́ba mi ọmọ wà lẹ́yìn rẹ̀ lágbára Ọlọ́run kò ní rẹ́bù ẹ̀yìn Ọlọ́run ní fọmọ rẹ̀ dá láàmú kò ní fìyàwó ẹ̀ dá láàmú gbogbo ibi tó bá wà yọmọ bá àánú pàdé ni torí ojúlùmọ̀ báyìí kì í já wọn ó sùn gbẹ́ gbogbo ibi wọ́n bá ti dára yọmọ bá àánú pàdé ọmọ ẹ̀ ó bá àánú pàdé ìyàwó ó bá àánú pàdé gbogbo ìrandínà Sunday wọ́n mọ̀ bá àánú pàdé ni o mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan-an torí pé mi ò expect oore tó ṣe fún mi ó dà mo ti sọ fún Kábíyèsí Olútorí ọlá yìí pé bẹ́ẹ̀ ni Sunday Igboho gbé ọkọ̀ fún mi o mo sì fẹ́ gbé mọ́tò yẹn gan-an lọ mo sọ fún Kábíyèsí pé mo ń gbé mọ́tò yẹn bọ̀ lọ́dọ̀ wọn kí wọ́n rí Kábíyèsí tí máa pè bàbá ń fún un ládùá. ìyẹsẹ̀ ọ̀pọ̀ àwọn fáǹsì kan tó lè bọ́ lọ́kọ̀. dáadáa ń gbà tí ẹ bá ti ń ṣe dáadáa. torí iṣẹ́ ọ̀pọ̀ àwọn fáǹsì kan wà débi pé wọ́n ìfẹ́ gbọ́ ọ̀rọ̀ Sunday Igboho báyìí ni wọ́n máa ń dùn. Sunday Igboho dáa pọ̀ jù àwọn fáǹsì ẹ̀ tó bá wà outside bóyá Canada bóyá bí US bóyá Europea bóyá kẹ́nìkan kan má fi ilẹ̀ o kan má fi ilẹ̀ ìyẹn ni kan má sọnù rárá ẹ̀ ń bá sọ Sunday Igboho nù ọ́ sọ yẹn nù ẹ̀ ń bá dẹ̀ rí he orí ìyàn he kan má fi ilẹ̀ kì í ṣe olórí ibú àkọsílẹ̀ tí ẹ̀ta ti kọ́ ni pé ọmọ gbìjẹ èèyàn yọmọ sànú èèyàn kò sì ní jíjẹ bí ó ti wà pa fún un kò sí tí ó ṣe nǹkan ìsọmọ kò sì lè bẹ́ẹ̀ ṣe wo yẹn nǹkan kan ò lè ẹ́fà sí láéláé. áńgẹ́lì tó ń pínre dá bá mú ire mi ń bẹ lọ́wọ́ rẹ o bá mú Olóyè Sunday Igboho ṣé àmọ́ mo ti sọ̀rọ̀ yẹn ó ti lọ sí bí oṣù bíi 3 mo ń ṣàlàyé fún gbogbo àwọn èèyàn tó wà ní tọ́jú ọmọ bíbí ilẹ̀ Yorùbá mo ní ká dira Olóyè Sunday Igboho sì ń ṣàlàyé fáwọn ọmọ Yorùbá wípé ká mọ́ jókòó rẹ̀kẹ̀tẹ̀ kalẹ̀ bàbá ṣé ẹ nígbàgbọ́ ní pé kéèyàn ò dira. èèyàn ò dira o n ti ń bẹ nílẹ̀ èèyàn ò lè má dira bíi ti bò àwọn èèyàn wọ̀nyí wọ́n ètì Yorùbá lọ́tún lósì ọlọ́ba mi kò gbé alékè ni because ọba èmi ò mọ̀ pé kákàdédé rí Yorùbá ká mú ká mọ gé lórí ká mọ fọ́nkù mọ̀ orí tẹ gbórí la gbórí etí kan náà lájọ ní ojú kí la fi ṣe fún wọn tó wá jẹ́ wọn aṣọ àdìyẹ ràgbo ọmọ pa ṣeré nǹkan irú Sunday Abadide wọ́n fẹ́ pa Yorùbá tán ọdún fẹ́ pa Yorùbá tán èmi kàn rọ ọmọ Yorùbá ń kálukú ọmọ dira bọ́dọ̀ ẹ bá ń dira ẹ má fi jalè o Sunday Igboho ọ̀ jalè o ara tẹ̀yìn bá ń di ẹ má fi jalè o àwọn òmùkànmọ́kàn orí ọwọ́ wa la dúró lé Ọlọ́run ní láyàn ń kálukú ọmọ ṣe ntí ìjọba ó fi fi handbrake mú torí wọ́n tọ́ ọ bá rò pé ó fẹ́ sáré là tọ́ ọ lọ jalè tíjọba bá ti mú ọ ọmọ ẹ ti dọmọ ọlọ́mọ ìyàwó ẹ ti di ìyàwó ìyàwó gbogbo tó lọ gbọ́kànlé kan tó fẹ́ ṣe ò lè ṣe kankan bẹ̀ mọ́ ó padà paralyze ni ìgbà tí Sunday lóòótọ́ ọ̀nù Olóyè Sunday Igboho lóòótọ́ ọ̀nù ni ó jẹ́ kó débi tó dé. a ti lọ sọ́dọ̀ ga Olóyè Sunday Igboho Bàbá Yó Bàbá Yó yẹn sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dùn tó dáa nípa Olóyè Sunday Igboho. ó ṣe burúkú. láti ìgbà tí mo ti ń gbé ètò Olóyè Sunday Igboho mi ò rẹ́ni kankan tó sọ kọ́má kankan nípa. wọn ò lè sọ burúkú sí torí pé ó dáa látilẹ̀ ibi tó gbé dàgbà ìlú Mọdákẹ́kẹ́ ìlú gbé dàgbà. bẹ́ẹ̀ni wọ́n ṣe dáadáa nù lù yìí kò lè débì kankan gbọ́ ọmọ Mọdákẹ́kẹ́ bì kan yóò ṣàánú ẹ̀ ni. yóò ṣàánú ẹ̀ ni. bẹ́ẹ̀ni torí kókò gbàgbé àtilẹ̀ wa ló jẹ́ ní gbogbo ìlú àtọkùnrin àtobìnrin fi ń ṣàdúrà fún un pé yóò tẹlẹ̀ pẹ́ ikú èsì ò lè pa á tó bá gbọ́ Mọdákẹ́kẹ́ lásán Sunday Igboho stop action. àwọn kan sọ̀rọ̀ ẹ mọ̀ gbọ́ lórí social media láwọn bíi àsìkò kan wọ́n Olóyè Sunday Igboho wọ́n ní kò lágbára kan. ìkẹ́ tí ẹ̀ sọ ó ní Olóyè Sunday Igboho wípé gbogbo agbára tó ní kò tó iye rà báyìí. ṣẹ́rẹ́ tó ń sọ̀rọ̀ yẹn ó fi gbogbo ẹnu sọ fún ìyá ẹ̀ ní ọba ilé àná ẹ̀jẹ̀ agbára tí Sunday ní kò ní láàjì ẹ̀ ó ń kálukú nífẹ̀ẹ́ máa gba star ní ọmọ wa kó ẹni tọ́lọ̀ ọba dẹ̀ fi hàn kò irọ́ nípa wọn ò lè fi hàn láyéláyé tí ẹ bá ń sáré pé kọ́lọ́ ó fi hàn kọ́lọ́ ó fi hàn tọ́lọ̀ ọba tí bá ń tó pé òun fẹ́ kó fi hàn
òun fi hàn kan fi hàn tó fẹ́ fi wọn fi rẹ̀ hàn tọ́lọ́ ọba fi hàn irọ́ ní bẹ́ẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ni ọlọ́run mọ̀mọ́ fi Sunday hàn ni ṣe rí òṣìbí tí ò ṣorogún bẹ́ẹ̀ni àwọn ọ̀pọ̀lọpọ̀ ní wá kí hàn náà mọ̀ ṣe bí Sunday Igboho ń ṣe ọlọ́run ò fi hàn àti kọ́ mọ́ pé abẹ́lé náà mọ̀